Lord, meet us. Bá wa pàdé. Meet us, O Lord. Fayọ̀ kún ọkàn wa. Let us go home Ní rejoicing. orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name. Ẹnu lé I pray. mo yá èdè lò ní The New topic Living Translation we started- Jeremiah. is quoted from the New Living Translation. Orí The book of ìkẹẹ̀ẹ́dógún Jeremiah, ẹsẹ̀ chapter 15. ìkẹẹ̀ẹ́dógún. verse 15. Mo lo kókó kan bẹ̀ ní I was able to ìjẹ́jọ́. teach one of the Kókó points. kejì ni mo last máa week. lò láàárọ̀ yìí. I will be teaching the second point this morning. Àkòrí náà The torí topic, màá tún ṣàlàyé díẹ̀ because I kí have tó to máa lọ sí explain kókó a àárọ̀ yìí. little before we start today's point. Olúwa, Lord, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ sí mi tàbí ohun tí mò ń là you know what is kọjá. happening to me or what I'm Please going to step in Ràn mí lọ́wọ́. and help me. Olúwa, Lord, ó mọ ohun tí mò ń là kọjá Me. tàbí ohun tó ń ṣẹlẹ̀. Dìde please tí ẹsẹ̀ bọ ọ̀rọ̀ yìí. step in Ràn mí lọ́wọ́. and help me. Díjú ẹ̀ ní ìṣẹ́jú kan. Close your eyes. Ìwọ Ọlọ́run náà tó rí mi You, God, that sees me tó dẹ̀ mọ nǹkan tó ń mò ń là kọjá and knows what I'm going through tó mọ ohun tó ń ṣẹlẹ̀ sí mi. and knows what's Mo happening to tún me. sọ láàárọ̀ yìí. I'm Dìde saying it Olúwa this tí morning, ẹsẹ̀ O bọ Lord, ọ̀rọ̀ rise yìí. up and step into my matter. Ràn mí lọ́wọ́. Help me, O Lord. Wà ni mo In gbàdúrà. Jesus' name I pray. Ṣàmẹ́yìn kó kanlẹ̀ dáadáa. Amen. Mo lo èdè mẹ́ta kan àbí mẹ́rin kan nínú Exodus. Ẹ bá mi ka àkórí yẹn jáde New Living Translation kẹjẹ kan ka Yorùbá. Let's read the text Má jẹ́ nǹkan jújù. of the topic. Then I said, Lord, you know what's happening to me. Yes, Please step in and help me. step in and help me. Sọ Yorùbá ẹ̀ Olúwa, bẹ́ẹ̀ ni. ìwọ mọ̀. Rántí Jeremiah Jeremiah, òun ló ń gbàdúrà yìí òun lanu wàhálà kọjá. when he was going through Kódà gbogbo tribulations, àwọn kókó tí mo máa mú lábẹ́ ẹ̀kọ́ yìí. all the points under Àwọn this àdúrà topic tí Jeremiah gbà sí Ọlọ́run ni. are all Jeremiah's prayer to God. Òjíṣẹ́ Ọlọ́run ni tó ó ń kéde ọ̀rọ̀ Ọlọ́run sí He's a etí minister of Jerusalem God àti Judah. evangelizing to Jerusalem and Judah. Ó dàbí pé kò mọ̀ ọ́n ṣe. It's as if he doesn't know what he was doing. Ogun ń dìde sí. And war Kódà was wọ́n waged fẹ́ pa. upon him. Ó dàbí pé iṣẹ́ rẹ̀ ò They léso. wanted to kill him, and it's as if Ó gbàdúrà ó dàbí ẹni his pàdúrà rẹ̀ ò work gbà. doesn't have a reward. He prayed and looked as if his prayer Ìrora ń was dé not answered. ba lójoojúmọ́, wàhálà ń dé ba He lójoojúmọ́. was going through pains and Wá dé troubles. kòríta kan ló wá ké. And he got to a point and he cried, Olúwa ṣe bó mọ tí mò ń là kọjá. "Oh Lord, you know what I'm going through. Tí sẹ̀bọ̀rọ̀ yìí nà ọ́. Step into my matter. Wá ràn mí lọ́wọ́. Help me. Ó ṣáàrí mi. Kò sí tó ò rí You are nínú the nǹkan God tí mò ń là that sees kọjá. me. You know what all I'm going through." Ìyẹn ni mo ní ilẹ̀ mi máa ní kí n fi gbà wá níyànjú. And that's what the Holy Wọ́n Spirit náà said ti I lè should gbà wọ́n ti lè encourage gbàdúrà you. ó ti lè ṣe gbogbo tó yẹ kó That ṣe. I've prayed and fasted and done all. Bó o ṣe ń ṣe bí àwọn eléré orí ìtàgé kan ní Gold FM tán ṣe fi lọ pé And as we are doing atagbọ́ntagbọ́n èèyàn là ń dà. Gbogbo ọgbọ́n tó ń ta that you've tried ibi pẹlẹbẹ làdámà all fi your ń possible lélẹ̀. best. Ó dà But bẹ́ẹ̀ things lójú ẹni are not pọ́lọ́run turning gbọ́. around. Ó dàbí It's pọ́lọ́run as travel kò lọ sí ìrìn àjò. God has gone on a journey Ìwọ náà ló ń retí kó sọ̀rọ̀. and he's expecting you to talk. Jeremiah dẹ̀ sọ̀rọ̀ níbí yìí. Jeremiah
spoke here. ẹni tó bá kàwé Jeremiah rí pé Ọlọ́run dìde ó dá sọ̀rọ̀ rẹ̀ ó kí láyà. If you have read the book of Jeremiah, you know God ó dẹ̀ mú rose la gbogbo wàhálà yẹn kọjá pátápátá. and gave him boldness. gbogbo ntọ́lọ́run sọ pé ó máa ṣẹ He ló dẹ̀ helped him ṣẹ. to go through all. gbogbo ntọ́lọ́run sọ nípa rẹ̀ ẹyọ kan ò ní yẹ̀ níbẹ̀. None of God's prophecies went unfulfilled. ó la àkókò ìjà. And you go through this trial. àpẹẹrẹ tí mo kí ọwọ́ bọ̀ níjẹjọ Example, I started kí n tó ka Psalm Last yẹn week. mi ò lè ṣaláìka. before reading the book of Psalm. inú Ẹ́sódù orí kẹta Example is in the book ibẹ̀ of ni mo ti mú Exodus, èdè mẹ́rin chapter 3. tí Ọlọ́run lò fún Mósè nípa And he Ísírẹ́lì proclaimed four statements láti ẹsẹ̀ made ìkẹta. by God upon the ó Israelites. ní mo mọ ìbànújẹ́ yín, I know your mo sorrow. rí I see mo it. gbọ́ igbe yín. I've heard your ìkẹrin cry mo sì sọ̀kalẹ̀ mo dé láti ràn yín and lọ́wọ́. I've stepped down to help you. Ọlọ́run gbọ́, God heard, Ọlọ́run rí, he saw, Ọlọ́run mọ̀. and he knows. ìkẹrin ó dìde láti And the ti fourth sẹ̀bọ̀. is he rose mo to tún ti step sọ in. Ọlọ́run The first fojú point rí is báyìí he can see it. ó gbọ́ igbe He ó has sì mọ nǹkan tó ń lọ gangan and gangan knows gangan bí what bó they are ṣe going mọ̀. through, even more than you do. ìkẹrin The fourth ó point, dìde láti ti ẹsẹ̀ bọ̀. he stepped down to help. láàárọ̀ yìí á ti sẹ̀bọ̀rọ̀ ayé rẹ ni mò And ń this morning he will step into your matter. èdè mẹ́rin yẹn ni mo mú jáde nínú ìpè And tí those are the Ọlọ́run gbélé èjìká four àgbà tó fẹ́ statements gbéṣẹ́ ìránṣẹ́ léjìká Mósè. God made má yọra ẹ when it was lẹ́nu about when he mo ti called gbọ́ Moses. igbe àwọn ènìyàn mi I've heard the cry of my people. bó ṣe ń sọ láàárọ̀ náà kó ń gbọ́ And igbe he wa said this morning that he has heard our òmù tá à cry. ń là kọjá All we are èmi going gan through. rí I èmi can gan see rí it. I can see what you are Mo going rí. through. I can see what you are mo going rí through. mo sì máa kó ọ yọ And I will help you. I mo will máa deliver kó ọ you. yọ I will deliver you. nínú Psalm jẹ́ kí n ka Psalm yẹn The book of Psalm. torí àpẹẹrẹ míì mo máa lò láàárọ̀ yìí Psalm For us, I'm going to an 139 example this morning. Psalm jẹ́ n 139. ka díẹ̀ ń bẹ̀ ká mọ̀ pé Ọlọ́run rí For you to know Ọlọ́run that mọ̀ he sees all and he knows all. Ọlọ́run sì ń gbọ́ mo ṣe ní kàkà Psalm 139 verse 7 8 ẹ jẹ́ kàkà díẹ̀. níbo lè èmi ò gbé lọ kúrò lọ́wọ́ ẹ̀mí rẹ bẹ́ẹ̀ni Where can I go from your spirit? tàbí níbo lè èmi ò sáré kúrò níwájú rẹ Where can I flee from your presence? bí èmi bá gòkè lọ sí ọ̀run ìwọ wà níbẹ̀ If I go up to the heavens, you are there. bí èmi bá sì tẹ ẹní mi ní ipò òkú kíyèsí ìwọ wà níbẹ̀ If I make my bed in the depths, you are ìyẹn ni there. pé kò sí ohun tó ń ṣe ọ́ kò síbi tó There wà is tí nothing you are Ọlọ́run ò going rí nǹkan tó ń through ṣẹlẹ̀ that sí he ọ can't see. bó o wá What's happening ṣọ́ọ̀ṣì to ó rí ọ If you are not in the church, he can see. bó o tún sápamọ́ sẹ́nà ìsàlẹ̀ ìkòtò ilẹ̀ ó rí And ọ. when you are hiding, wherever you are hiding, he can see you. máa ka àwọn èdè kan tiẹ̀ wọ́n abẹ́ tó jẹ́ pé mi ò lè gbàgbé láéláé máa kà. èmi ìbá mú ìyí apá òwúrọ̀ kí èmi sì lọ jókòó níhà òpin òkun If I rise on the wings of the dawn, if I settle on the far side of the sea, àní níbẹ̀ náà lé ọwọ́ rẹ yóò fà mí ṣé ọwọ́ Ọlọ́run á fà ọ́ jáde níbi tó o bá Will the hand sápamọ́ sí of God báyìí lead you from where you are? ṣé ọwọ́ Ọlọ́run lè fà ọ́ jáde Will his hand lead you from sọ where you bẹ́ẹ̀ are? lórúkọ Jésù ọwọ́ rẹ yóò fà mí jáde Your hand shall lead me out. ọwọ́ ńlá rẹ Say it yóò out. fà mí jáde. Your great hand shall lead me out. In Jesus' name we pray. Amen. even Ibeli na. there, your hand will guide me. Yes. ọwọ́ ọ̀tún rẹ yóò sì dì mí mú Your Bẹ́ẹ̀ni. right hand will hold me fast. Mi ò ní rì sínú ẹ̀rẹ̀ yìí. I won't. Mi ò ní rì This is sínú my wàhálà place. yìí. I won't go to Ọwọ́ this ọ̀tún rẹ mighty yóò place. fà mí jáde. Your right hand will hold me out. Amen. Amen. bí mo bá wí pé ǹjẹ́ bí òkùnkùn kí ó bò mí mọ́lẹ̀ Ẹhẹ́n. If I say, surely the darkness will hide me, kí ìmọ́lẹ̀ kí ó di òru yí mi ká and the light become night around me. nítòótọ́ òkùnkùn kì í sú lọ́dọ̀ rẹ Even the darkness will not be dark to Ibi tí mo ní you. mi ò lè gbàgbé láéláé nìyẹn. ṣùgbọ́n that's òru the tan part. ìmọ́lẹ̀ bí ọ̀sán Kí ló òru ṣe máa ń ṣe lọ́dọ̀ Ọlọ́run? The night Tan will ìmọ́lẹ̀ shine bí like the ọ̀sán. day. Ẹ o. The There is no night will darkness in shine God's like the presence. day. àti òkùnkùn àti ọ̀sán méjèèjì bákan náà ni fún Àtò- ọ For Òkùnkùn darkness is Àtọ̀sán
as lọ́dọ̀ light. Ọlọ́run báwo ló ṣe jẹ́. Both like one. So bẹ́ẹ̀ mi òkùnkùn dìde ìmọ́lẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Even the spirit of darkness rises. Gbogbo ohun tó lù pamọ́ is light ìmọ́lẹ̀ ní before lọ́dọ̀ God. rẹ. Whatever is hiding is light Torí before him. gbogbo nǹkan pátápátá ìmọ́lẹ̀ ní lọ́dọ̀ rẹ Because all lórí is ẹsẹ̀ rẹ. light. Nítorí náà torí ìmọ́lẹ̀ ló Because wà níwájú rẹ. Only light is in your presence. Let there be light gbogbo ohun tó ṣókùnkùn And you God, pátápátá. let there be light on Jẹ́ everything. kí that is ìmọ́lẹ̀ ojú rẹ kó tàn. Let it Torí ìmọ́lẹ̀ Light of nìkan your ló wà eyes lọ́dọ̀ rẹ shine. òkùnkùn sí níbẹ̀ rárá. Because Lórúkọ nothing can be Jésù hidden let before there be you. light. Let there be light on everything in the mighty name of Ọlọ́run tó ní Jesus. kí ìmọ́lẹ̀ kó He mọ́lẹ̀ that nínú says light òkùnkùn. should shine in darkness. Torí òkùnkùn sí lọ́dọ̀ rẹ Because there is rárá. no darkness before you, O Lord. Ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. In Jesus' name I have prayed. Jókòó jẹ́ kí n fọwọ́ Have lé your síbẹ̀ seat. yẹn. Bí a tún bá ń bá ẹ̀kọ́ lọ, When I continue with ó the ṣeéṣe sermon, kí n padà yá let's àwọn still come èdè kan back lò ní Psalm to 139. Psalm 139. Nínú Genesis 31 In Genesis chapter Alákọ̀ọ́jà. 31, somebody went through trials. tó wá ń sọ ìtàn wàhálà rẹ̀ yẹn. I was Ó ń pa telling ìtàn yẹn of- lójú ẹni was telling the story of the trial ẹni tí èṣù lò láti pọ́n lójú. before the same person that persecuted him. Èdè kan ṣoṣo ló lóun bẹ́ẹ̀ tó já mi láyà jẹ́ ní verse 42 31 Genesis 31 verse ẹ̀ka verse 42 42. táyé bá gbà máa kà láti verse 38 bẹ̀tẹ̀ ká bí kò verse ṣe bí 42. ọlọ́run bàbá mi Ọlọ́run bàbá Bless the mi God of my ọlọ́run father, abraham Ọlọ́run the God Abraham of àti Abraham, ẹ̀rù ìsákì ti wà pẹ̀lú and the mi fear ó of wà pẹ̀lú Isaac. mi. nítòótọ́ had òfò been ni ìwọ with me. ìbá rán mi jáde Pé lọ ìwọ- Now you would have sent me away Máa kà. ọlọ́run empty-handed. rí ìpọ́njú mi Kí mo lọ ibi tí mo fẹ́ lò ń bẹ nìyẹn. Ọlọ́run ṣe kẹ́nẹ́. The rí verse, ìpọ́njú God had seen my àti làálàá affliction. ọwọ́ mi Ọlọ́run rí ìpọ́njú mi. He had But seen my God has affliction. seen my hardship and the Uh-huh. toil of my hands. Ó rí làálàá mi. ó sì bá ọ wílé òru àná Bẹ́ẹ̀ My ni last ìwọ time anínílá. Ọlọ́run rí The ìpọ́njú persecutor mi. that says I will go Àbọ̀ Ọlọ́run ò empty-handed. rí ìpọ́njú God rẹ̀. sees my affliction. Ó dẹ̀ rú tí mo ó rí nǹkan tí mò ń là á And the kọjá. labor of my hands and Bí what o I'm ti going kọ̀wé through. òfin o kọ̀wé òfo Ọlọ́run ti bá o wí mi ò ní mòfo You lọ. will make Àdúrà bẹ́ẹ̀ your lórúkọ Jésù. handwriting null and void. Ọlọ́run ti bá o wí nípasẹ̀ Jésù olùgbàlà. God rebuke you through Ibẹ̀ ni mo Jesus fẹ́ kọ àárọ̀ yìí Christ. lọ. And that's where Mi we ò are ní heading to mòfo today. Ọlọ́run ti bá o wí I won't nípasẹ̀ Jésù go olùgbàlà. empty-handed. God rebuke you Gbogbo through Jesus ète ibi Christ. tó o ní. All your devilish plans, Ọlọ́run ti bá o wí nípasẹ̀ Jésù God olùgbàlà. rebuke you through Jesus So ò Christ. ní mú ìdáwọ́lé rẹ ṣẹ lórí And you ayé won't mi. achieve your aim upon my life. Ète rẹ ò ní ṣẹ lórí Your ayé plan mi. that will go empty-handed Torí will not be Ọlọ́run rí fulfilled. ìpọ́njú Because mi. he saw my hardship. Ó sì mọ He làálàá has seen mi. my hardship Ó and my mọ nǹkan tí affliction. mò ń là á He kọjá. knows what I'm going through. Ó rí ìpọ́njú mi. He has seen my Ó hardship mọ and làálàá my mi. affliction. Jésù ti bá o wí. Rebuke Ní you in the orúkọ mighty name Jésù of ète rẹ ò Jesus. ní ṣẹ lórí ayé Your plan shall be mi. made void in the Ète mighty rẹ name yẹn ò of ní Jesus ṣẹ upon lórí my ayé life. mi. Your plans has made void Ète over ẹkún my tó life. kọ ète ìbànújẹ́ tó All kọ the ẹ̀kan ò ní ṣẹ plans lórí ayé mi. of crying, the Torí plans of Ọlọ́run rí sickness ìpọ́njú mi. is made void because Ó he has mọ̀, seen my ó affliction. mọ̀. He knows it all. In the mighty name, Olúwa wa ni mo in gbàdúrà. Jesus' name, I Jẹ́ ká pray. mẹ́yẹn kanlẹ̀ A dáadáa. louder amen. Jacob ló lo èdè yẹn fún Lẹ́bánì. Jacob told Laban, Oníṣẹ́ òrí Ọlọ́run ló bá o wí. Ọlọ́run and ti bá o God wí. rebuked you. So o ti kùnà. You failed. Ìbá ṣèṣù ni. Ìbá ṣohun tá a rí ìbá ṣe Or lóhun tá a whatever rí. sin or not Sọ bẹ́ẹ̀ sin. Olúwa bá o wí Sátánì. God rebuke you, O ti devil. kùnà lórí ọ̀rọ̀ mi. You have failed over my O ti life. kùnà lórí ọ̀rọ̀ mi. You have failed over my O lè life. mú dáwọ́lé rẹ ṣẹ mọ́ And your láéláé. purpose can never be fulfilled. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, I pray. Apá kejì ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún yẹn ni Second mo part. lò ní jẹjọ. A ò ní lọ sórí ẹ̀ mọ́ lónìí. Of verse 15. Ibi tí mo was lọ láàárọ̀ discussed yìí ó last tù week. kékeré ṣùgbọ́n ó fẹ̀jú díẹ̀. Ẹsẹ̀ 18 text Jeremiah chapter 15 For this morning is verse in 18. Jeremiah 15 verse 18. Mo yá èdè mi lò ní New Living Translation ibẹ̀ mo ti yá And èdè it's tí mo fẹ́ lò quoted ní. from Èdè yẹn mo wá NLT version. lò lédè tí mo fẹ́. Èdè tó ń bá ẹ̀kọ́ mi mu ni mo ṣe lò. Bí mo ṣe lò rè kan tó máa kà sí wa. and this is the subtopic of this morning. Ìyà rẹ ò ní tẹ̀síwájú mọ́. Your suffering will not continue. Mo tútù sọ ìyà rẹ ò ní tẹ̀síwájú Your mọ́. suffering will not continue.
nítorí òun Jésù ni òpin ìyà rẹ. Because he is the end of all sufferings. Òun ló pín gbogbo ìyà pátápátá. He is the end of all sufferings. Ìyà rẹ ò ní tẹ̀síwájú. Your suffering will not continue. Ó sì ti ṣe ìwòsàn gbogbo àwọn ojú ọgbẹ́ pátápátá. And has healed all incurable wounds. Gbogbo ojú ọgbẹ́ tí ò ṣe é wòsàn. Ó ti parí iṣẹ́ lórí rẹ̀. Incurable wounds has been healed. Thank you very much. Àkórí ẹ̀kọ́ àárọ̀ ìgangan nìyí. That's the topic for this morning. Ẹ bá mi ka verse 18. Ẹ rí èdè tí mo yá lóhùn bẹ́ẹ̀. èé ṣe tí ìrora mi fi pẹ́ títí Bẹ́ẹ̀ ni. àti ọgbẹ́ mi jẹ́ aláìwòtán. Ọgbẹ́ tirẹ̀ á wò tán. Amen. Your wound will be healed. Ìrora this tiẹ̀ ò morning. ní pẹ́ mọ́. Amen. And then has come to your Sọ̀yìnbó tí mo wound. fẹ́ lò yẹn. Verse 18. Orí. New Living Translation. Why then Bẹ́ẹ̀, my does my suffering will not continue again. My suffering will no more continue. Come, suffering will cease. It will cease. It will stop. It will stop. Ìyà yìí gbọ́dọ̀ ṣíwọ́. This suffering must Lórúkọ cease. Jésù ìyà yìí gbọ́dọ̀ ṣíwọ́. For suffering. Torí Jésù ni òpin ìyà. Jesus is the end Jésù ni of all gbogbo òpin suffering. ìyà pátápátá. Jesus is the end of all suffering. Ìyà yìí ò gbọ́dọ̀ tẹ̀síwájú This mọ́. suffering must cease in the mighty name of Jesus. Of Jesus. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo gbàdúrà. Amen. Bá mi kà tán. Ó kù díẹ̀. ó Does ti my kù. suffering continue? Yes. Why is my wound so incurable? Béèrè ni Jeremiah ń bi Ọlọ́run. Jeremiah was asking, I'm no more asking him this Kò question sún tó kàn mí pẹ̀lú why. because I Kí don't ló want to dé tí discuss ìwọ the Ọlọ́run why. wo gbogbo ọgbẹ́ mi Now, sàn? why haven't you cured all Èmi my ń sọ láàárọ̀ yìí pé disease Olúwa wo or gbogbo ojú wounds? ọgbẹ́ mi sàn I'm saying pátápátá. this morning that Torí he has Jésù will ni heal olùwòsàn gbogbo ojú ọgbẹ́. all incurable wounds. Á wo gbogbo ojú Because ọgbẹ́ mi Jesus sàn. is the healer. Mi ò and bí ọ́ he ní heal ìbéèrè all pé ìyà yìí ṣe incurable ń wounds. tẹ̀síwájú. Ìyà tèmi ò ní tẹ̀síwájú ni mò ń My sọ. suffering will cease. Torí ìwọ ni Amen. òpin ìyà. Because you are the hand of all suffering. Ìwọ ni òpin ìyà. You are the hand of all suffering. Mighty name of Jesus. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Jeremiah lè béèrè Jeremiah can ask torí kò why yé. because he doesn't Ohun understand. tó ń wọ̀nà fún lóde yìí. Ibi tó bá wà lónìí báyìí. Wherever he is, A máa wọ̀nà á rí i pé àwọn kan rèé tó jẹ́ pé ìyà tiwọn ò tẹ̀síwájú. The mystery Ìyà tèmi ò ní tẹ̀síwájú. was not unraveled Torí then. gbogbo àwọn wòlíì yẹn ló ń wọ̀nà. Because all these Gbogbo ìsọtẹ́lẹ̀ prophets tán sọ kì í ṣe fún were wọn. looking Ó wà fún for àwa those tí àwọn áńgẹ́lì ń fẹ́ láti that wò. will benefit from this. Ìyẹn ni pé idán táwọn ò lè pa Olúwa yóò fi ọ́ pidán nínú ayé. God will make wonders Á out fi of your ọ̀rọ̀ rẹ life. ṣe ìyanu lójú èṣù Your things pátápátá. shall be a wonder to the devil. Àwọn ò lè pidán. They couldn't. Wọn ò lè pidán. Àpẹẹrẹ ìyà jíjẹ. There were examples of suffering. James ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀wọ̀n àwọn wòlíì James tó ti wà ṣáájú yín. said, Àpẹẹrẹ look at the kíni wọ́n. prophets that have come ahead of you. They are Ìwọ examples ìṣàpẹẹrẹ of ìyà suffering. jíjẹ. You are not an example of suffering. Àwọn làpẹẹrẹ ìyà They jíjẹ. are the examples Àwa of suffering. parí ìyà yẹn sórí And the Jésù suffering olùgbàlà. ended on Jesus Sọ bẹ́ẹ̀ Christ. ìyà mi ti parí sórí Jésù The olùgbàlà. suffering ended in Jesus Christ. Ní orúkọ Jésù ni mo gbà. In Jesus' name I prayed. So àwọn jìyà They suffered. wọ́n fi wọ́n ṣàpẹẹrẹ fún wa. They were made examples. Táwa náà bá wá ń gbanú ìṣòro àbí ìnira kan And kọjá. when we go Ẹ wá through padà bá troubles, Jésù tó parí We ìyà. come back to Jesus that Gbogbo ended ojú ọgbẹ́ pátá suffering. yóò jìnnà lórúkọ Jésù mo All gbà. wounds shall be healed in Jesus' Mo lè name. sọ ọ́. Can Jẹ́ ká say lùlù it. ẹ jẹ́ ká lùlù rí díẹ̀. Àwọn akọni tó bá mọ̀ kan. Bẹ́ẹ̀ kan sí.
above me, belong to make the wounded whole. There is above me, belong to Him that sits in soul. And you cannot preach like Paul, just to call on the name of Jesus. Say He died for you. There is above me, He died to He that renders whole. There is above me, He died to He that sings His song. mo ti ṣẹ̀kọ́ kan fún yín gbà kan pé òjì á wà ní Gilead. Another sermon that is bẹ́ẹ̀ bound bá in gbàgbé Gilead. mo If dẹ̀ you fún haven't yín níbi forgotten. díbí márùn pàtàkì. And I gave you 5 points. mi ò kì í ṣe pé òun fẹ́ tẹ̀kọ́ yẹn ṣe o. I'm not preaching the Fún yín ní sermon ìdí again. márùn pàtàkì pé kó 5 fọkàn ẹ major balẹ̀. points for you to be gbogbo rest ojú ọgbẹ́ tó bá assured. gbé wá bí láàárọ̀ yìí kò ní gbé kan lọ́ọ́lé. I'm not going with any wound this mo ní morning. Ọlọ́run àdéhùn ni. I say he's a God of covenant. àdéhùn wà. There is covenant, àdéhùn ìgbàlà yẹn ló gbé ìwòsàn lọ́wọ́. and this covenant of salvation comes with healing. Tí a fi fi Jésù ṣẹbọ fún ẹ̀ṣẹ̀. And Jesus was made tí a pa lára sacrifice for nítorí àìṣedéédéé wa. bruised calamities. Jésù ni arọ́pò wa. Second one, ẹrù Jesus tí ó rù is our ẹ̀ ní substitution. rù. And whatever he has borne, he ìyà tó bore it jẹ all. ẹ̀ ní jẹ́. And suffering he has gone through, he won't mi ò lè ṣe aláìtẹnumọ́ yẹn láàárọ̀ experience it again. torí òpin ìyà ni. And I must say it this morning because it's the end of suffering. mo wá ṣàlàyé. And I explained, mo ní kó wá fọkàn balẹ̀. I said, lábẹ́ rest ẹ̀kọ́ ni. assured mo ní a ní ìtẹ́ àánú. that there's a throne of mercy mo wá parí ẹ̀ sí pé And I a tún handed- ní ìtẹ́ oore. and the throne of grace. mo ní mi ò ní tún sọ. And I'm not preaching the sermon, ṣùgbọ́n ibi tí This mo ń lọ morning. láàárọ̀ yìí but ni pé where we're heading to this morning, ìyà tèmi ò ní tẹ̀síwájú mọ́. my suffering will not continue. gbogbo ojú ọgbẹ́ All gbogbo ìnira wounds, all gbogbo ojú troubles, tó wà lágọ̀ọ́ ara mi tó jẹ́ ojú all ọgbẹ́ tí ò jiná infirmities, láàárọ̀ yìí This Jésù morning. àwọn ojú ọgbẹ́ náà sàn all pátápátá. shall be healed in the mighty name of Jesus. ibi tá à ń bẹ́ kọ́ lọ láàárọ̀ yìí ni. And that's where the sermon is heading to. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. jẹ́ kí n fi àkórí kékeré yìí gbé points mi lẹ́gbẹ̀ẹ́. Let me yóò support fetí sí igbe ẹkún rẹ. He will listen to your weeping yóò sì wo gbogbo ọkàn ìbànújẹ́ sàn and he will heal your pátápátá. broken heart. yóò gbọ́ igbe ẹkún rẹ. He will listen to your weeping. gbogbo ẹkún tó ń sun pátápátá láàárọ̀ yìí Olúwa yóò nu omijé rẹ nù. He will wipe away all your tears. torí Ọlọ́run rí. Because he sees it Ọlọ́run all. ó mọ ibi tó wà. And he knows where you ó are. mọ ohun tó ń pa ọ́ lẹ́kún. He knows why you are ó mọ crying. ohun tó ń gbilé lórí. And he knows why ó dẹ̀ ti dé láti dí you are ọ̀tá lẹ́nu. groaning. And he has come. to Psalm help you. 116 verse 8. Psalm 116 verse 8. nítorí tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú bẹ́ẹ̀ni ojú For mi you have lọ́wọ́ delivered my omijé soul sọ from bẹ́ẹ̀ death. lónìí wàá gba ọkàn mi lọ́wọ́ ikú. You will wàá deliver my dẹ̀ gba soul ojú from mi death. nínú And omijé. my eyes from tears. àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú mi ò ní And my ṣubú. feet from falling. ìdè lórí ẹsẹ̀ rẹ. Rise up on your feet. wàhálà ò ní gbé mi ṣubú mi ò ní kọsẹ̀. Troubles will not make me mi stumble. ò ní yẹsẹ̀ níwájú I will Ọlọ́run not stumble ẹlẹ́dàá. before you, God. mi ò ní yẹsẹ̀. I will not stumble before wàhálà you, ẹ̀kọ́ ló God. máa pa mí. This trouble will make an end ó of dẹ̀ me. máa nu omijé mi nù. And you will mi wipe ò ní away sọkún all mọ́ my lẹ́yìn tears. ẹ̀ní. And I'll no more cry mi after ò ní today. sọkún mọ́ wàá gba ojú mi And nínú then has omijé. come to my tears. wàhálà yóò ní gbé mi ṣubú And you sẹ́. take my eyes from òun kọ́ ló máa tears. pa mí. ó lè pa I'm ẹlòmíì not kò ní dying pa of mí. this. Some ó lè pa àwọn míì eléyìí kọ́ ló máa other pa people mí. might have been killed through this. But this will not be my hand in the mighty name of Jesus.
ní orúkọ Jésù Kristi Olúwa wa ni mo In gbàdúrà. Jesus' name I have prayed. Jókòó. Have your seat. Jẹ́ kí n lo ìkíní Sámúẹ́lì 1 Samuel. orí 30 kí a wo Chapter Dáfídì 30. gẹ́gẹ́ bí àpẹẹrẹ Let's consider David as an àpẹẹrẹ ìyà example, jíjẹ of tó suffering. túmọ̀ sí Jésù which olùgbàlà. is Jesus Christ. Àpẹẹrẹ ìyà jíjẹ àpẹẹrẹ Example ẹ̀kọ́. of suffering. Orí 30 ẹsẹ̀ kẹta 30 verse 3. wàhálà ló dé bá tí wọ́n kọ́ mọ́. Yes. dávidi àti àwọn ọmọkùnrin sì wọ ìlú Bẹ́ẹ̀ When ni. David and his men came to Ziklag, sì wò ó àti kùn ún they Àti- found it destroyed by fire, àti obìnrin wọn àti ọmọkùnrin wọn àti ọmọbìnrin wọn lé a kó ní ìgbèkùn lọ. and their wives and sons and daughters taken captive. dávidi àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì gbé òun sókè So David and his men wept aloud wọ́n sì sọkún títí agbára kò sí fún wọn mọ́ láti sọkún. until they had no strength left to weep. a sì kó àwọn aya dávidi méjèèjì nígbèkùn lọ. David's 2 wives had been captured. ainoamu ará jesreeli àti abigaili ará aya nabali ará kameli. Ahinoam of Jezreel and Abigail, the widow of Nabal of Ó Carmel. ti tó gbogbo ìdílé Dáfídì pátápátá The tó ní láyé entire family of David ni wọ́n kó lọ. was taken captive, Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ àtúntò jókòó wọ́n bẹ̀rẹ̀ sí í sọkún. and he and his servants started crying. Lẹ́yìn ẹkún yẹn And after the weeping, ayọ̀ jáde. joy Lẹ́yìn came ẹkún in the yẹn morning. ayọ̀ dé lówùúrọ̀. After the weeping, there is joy in the morning. Jésù ti sọkún. Jesus wept, Lẹ́yìn ẹkún Jésù and ayọ̀ after ní his tèmi. weeping, joy is mine. Ó sun bí Dáfídì ṣe sọkún The same fún way ìdílé rẹ̀ David níbí ni Jésù wept. sọkún Jesus pẹ̀lú omijé wept rárá ló gbàdúrà sí Ọlọ́run And prayed pẹ̀lú unto ẹkún God. kíkorò. with weeping. Ayọ̀ ló máa jáde sínú ayé rẹ̀ lórúkọ yìí. And after this is Òun ló ní joy Sáàmù sọ níbì that will kan visit you. bí ẹkún pẹ́ di Psalmist alẹ́ said kan it kí ló máa wá lówùúrọ̀ ọjọ́ kejì. last for a night. Ìdí ẹ̀ ni pé Joy comes in the morning. àpẹẹrẹ ìyà jíjẹ làwọn wòlíì. The reason is that the Jésù ló wá examples of fòpin suffering, sí ẹkún àti and ìyà. Jesus put an end to weeping and Òun ló wá suffering. fòpin sí ẹkún àti He ìyà. put an end to weeping and Ẹ rí i suffering. pé bí Dáfídì ń sunkún lọ níbẹ̀ Consider yẹn it. ẹkún ò yanjú ìṣòro rẹ̀. David was weeping. Weeping couldn't solve the Tẹ̀ bá kà problem. síwájú ó You gba read ara on. rẹ̀ níyànjú. He Ọkàn rẹ̀ encouraged gba okun. himself and received strength. Ọkàn rẹ̀ gba okun. He encouraged himself and received strength. Ó lọ wájú Olúwa. And he went to God's presence Ó béèrè and he asked, ohun tó bá fẹ́ pa ọ́ lẹ́kún lónìí. whatever Ìwọ náà make gba you okun. cry, Padà wá síbi Weep. àgbélébù padà sọ́dọ̀ strength, Jésù olùgbàlà. and come to Jesus. Ó padà sọ́dọ̀ Olúwa. Came to Jesus, Ó pe àlùfáà. called the priests. Kí ni kí n ṣe lórí ọ̀rọ̀ yìí? What do we do? Yẹn dẹ́ dasọ. Ó ní wàá lé wọn wàá bá wọn. You pursue Wàá them kọ́ ọmọ káyà and rẹ wálé. overtake them and take. Ọ̀rọ̀ rẹ̀ ò back sọ̀rọ̀ ẹkún. Sọ bẹ́ẹ̀ those fúnra rẹ̀. captive. Ọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ ẹkún. My case is not a case of weeping. Ọ̀rọ̀ mi ò sọ̀rọ̀ ẹkún. My case is not a case of Èṣù ò weeping. lè pa mí lẹ́kún. Devil cannot make me weep. Àìsàn yóò ní pa mí lẹ́kún This mọ́. sickness will not make me Mi ò weep. ní sọkún lórí ìṣòro yìí mọ́. I will not weep on this trouble. Mi ò ní sọkún lórí wàhálà I will yìí not weep mọ́. on this trouble. Enough of my weeping. And then has come to my Ayọ̀ ló weeping. máa jáde lórí ọ̀rọ̀ mi. And joy comes in the morning. Ayọ̀ ló máa jáde lórí ọ̀rọ̀ mi. Joy comes in the morning. Jésù Kristi Olúwa wa ní agbára. In Jesus' name we prayed. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan Let me give you tẹ́. example. That you Ẹkún know. gba gbogbo Súsánì ààfin. Ẹkún gba I was gbogbo weeping ìlú. in Susan the Ṣùgbọ́n citadel. nígbà tí ẹ yọ ẹnìkan rí àyè. When a single person Tó rí àyè. had Tó an rí àyè níwájú opportunity Olúwa. to get to Gbogbo God's ẹkún tó pa presence, gbogbo ìdílé Júdà pátápátá. the whole Ẹkún yẹn weeping dópin ó di ayọ̀. stops and was Esther turned chapter into 3 joy. verse 13. Esther chapter 4 1 to 3. Let's quickly read. Chapter 3 verse 13. a sì fi ìwé And náà letters were sent by special messengers to all the king's provinces, Yes. láti parun to destroy, láti pa to slay, àti láti mú kí gbogbo ènìyàn Júdà àti ọ̀dọ́ àti arúgbó and to do away with all Jews, both young and old, àti ọmọdé àti àwọn obìnrin kí ó ṣègbé ní ọjọ́ kan. little children and women in one day. Àkọọ́lẹ̀ tí ọba kan kọ A lórí king- gbogbo àwọn Júù tó wà ní Súsánì. The king wrote a letter on all the Jews Àkọọ́lẹ̀ in pé ká pa Sudan wọ́n.
karùn wọn to destroy, to ká sọ kill, wọn dasán and to lọ́jọ́ kan ṣoṣo ni annihilate wọ́n. all the Jews. nígbà tí ìròyìn àkọọ́lẹ̀ yìí dé tí And when the àwọn news of kí ló this ṣẹlẹ̀ letter orí got ìkẹrin to the ẹsẹ̀ kìíní sí ears ìkẹta. of the bá Israelites, àti àṣẹ rẹ̀ bá dé yes ọ̀fọ̀ ńlá bá gbogbo àwọn Júù yes àti àwẹ̀ àti ẹkún àti ìpohùn réré ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn nǹkan mẹ́rin 4 things: ọ̀fọ̀ ńlá gnashing of teeth, àwẹ̀ mourning, ẹkún fasting, ìpohùn réré. ẹkún yàtọ̀ sí ìpohùn réré o. ẹkún o ti lè máa sunkún kó o máa sọ́ọ̀bù bẹ́ẹ̀ groaning. ìpohùn réré ẹ̀yin náà mọ̀ nǹkan tó ń jẹ́ ìpohùn réré ohun àrò gidi ló ń jẹ́ ẹkún o. serious groaning. When Mordecai Yes. learned of all that had been done, he tore his clothes, put on sackcloth and ashes, and went out into the city, wailing loudly and bitterly. máa kà á ẹsẹ̀ kìíní sí kẹta gbogbo ìlú pátá gbogbo ibi tí ìwé dé everybody Everywhere the letter was Aṣọ couriered ọ̀fọ̀. to, àwẹ̀ torí èèyàn ò lè jẹun nígbà tọ́jọ́ ọkú ti dé. they tore their clothes, ẹkún they put on sackcloth ìpohùn réré gbàgbóró and kan ashes. ṣùgbọ́n ibi tó mọ nìyẹn But that was the end. ẹnìkan ló wọ ààfin lọ Somebody went tí aṣíwọ́ to the ẹkún palace, and the weeping ẹyọ ẹnìkan ṣoṣo ended. ẹyọ Only one ẹnìkan person. ṣoṣo Ẹ́sítérì dìde ó Esther wọ ààfin ọba lọ rose lòdì sí òfin went ọba into the ó king's ṣe nǹkan tó lòdì palace sí òfin against ó rí ojú the rere law lọ́dọ̀ of ọba the king. lọ́jọ́ yẹn ni gbogbo àkọọ́lẹ̀ ibi He was favored gbogbo ẹkún with tí the ìlú ń king. sun gbogbo And ẹkún tó all the wọnú ilé letters- ó dópin ní ọjọ́ kan ẹkún ilé And rẹ all the yóò writing dópin came to lónìí an ni mo end. wí. Weeping will come ẹkún to yẹn an dópin end in your because of family one man today. just one woman. An end Just came one to person. the weeping because of one woman. bẹ́ẹ̀ ni gbogbo ẹkún tí wọ́n sun níbẹ̀ yẹn torí pé Dáfídì Same way, dìde Dáfídì náà In the dìde pé case of David, olórí he àlùfáà encouraged himself olórí àlùfáà to kí lọ̀rọ̀ wá ṣe jẹ́ Abiathar the priest. And what do we onídìde do? dìde mo ti ṣáájú Rise ogun up. fún ọ lọ́kọ́ ìkógun wálé Overtake and gbogbo take nǹkan rẹ tó ń nù pátápátá back ló máa padà wálé All gbogbo ohun tí the Dáfídì things in tó ń kó captivity. lọ mọ́ Dáfídì kò kú ẹyọ kan tí ò kó wálé David recovered all. dìde mo ti ṣáájú rẹ Rise up. má I've sunkún gone ahead mọ́ of you. má sunkún mọ́ Stop má weeping. yílẹ̀ mọ́ Stop má gnashing gbóhùn of rere teeth. ẹkún mọ́ ọjọ́ àwẹ̀ rẹ ti Stop dópin weeping, and then has come to, gbogbo ẹrù táwọn kó lọ your ló máa kó fasting. pátápátá and you will recover all. gbogbo ojú ọgbẹ́ ló máa jiná. All wounds shall be healed. Dáfídì máa dìde o. And David rose. You all know the story. Torí bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ kọ́ lọ. Dáfídì máa dìde o. David rose Ó máa lọ o. and went. Ó ń lọ lójú ọ̀nà. Wọ́n sáré As he sáré sáré. journeyed on Ara the wọn road. tán jọ ń sáré lọ. Ó rí And part àwọn of kan lọ́nà. those that was with the Ó captors rẹ̀ wọ́n. was tired. Bẹ́ẹ̀ náà lọ ni wọ́n rí ọmọkùnrin kan They saw someone, tó a young ṣubú lulẹ̀. man, weak. Ṣé èèyàn máa ń ṣàánú lójú ogun? Do you help while Ṣé waiting ẹni tó ní war? wàhálà máa ń ṣàánú? If you are going through Ẹ troubles, ò do máa you máa help? tẹnumọ́ lójoojúmọ́. I keep on saying it. Nínú wàhálà lèèyàn ti gbọ́dọ̀ ṣàánú. It's when you are going through Pèmí tribulations, gan níṣòro ara trials, mi. that you help. Tí ò bá ṣàánú lọ́jọ́ yẹn, ọwọ́ rẹ̀ ò If ní he doesn't tẹ̀rí ẹ̀. help that day, he wouldn't have Kí mo ní kò ní í ṣe. got Kó máa sọ pé The tèmi miracle. nìkan ni tèmi nìkan ni tèmi nìkan ni kó máa dì mọ́. if Adebede has been Oúnjẹ ìbùsùn. self-centered. Bẹ́ẹ̀ ni Dáfídì ni. Your man, what's your problem? David asked the young man, O ti kọ́kọ́ gbé búrẹ́dì lápò, gba búrẹ́dì kò jẹ. and he gave him bread. Ẹ má gbàgbé abúké mi o. And don't forget Ire tó o bá ṣe, kí ló máa ṣe? the man with the hunchback. Kí ló ń bọ̀ bá ṣe? Whatever good Gba búrẹ́dì kò you jẹ do, búrẹ́dì you come náà. back. O jẹ búrẹ́dì o bomi fún ọmọ mi yó. And he was Okay, given but- food. Kí ló wá débi ìwọ bọ̀ yìí? Tí o bá Why are jẹun, you ṣáà here, lè dá young lóhùn. man? If the man had Kọ́kọ́ not ṣàánú eaten, fún náà. would he Gbàtí have yẹn náà jẹun tán. answered? And after Ó gbé eating, kanlẹ̀. Ó he lára was Amaleki ni. satisfied. Ó I láwa said, lọ kun ìlú kan I'm an nínà. Amalekite, Ṣé ẹ mọ̀ pé and we went to tí ò bá attack jẹ́ pé a city. ẹni tó Ọlọ́run ràn lọ́wọ́ ẹsẹ̀kẹsẹ̀ kí ló máa ṣe sí? If God had not Pé helped àṣẹ David, ẹ̀yin ló káyà mi ọ̀rọ̀ he ojú would òun kọ́ have rè. killed Ó láwa ló lọ. the Amalekites. Ó ní ìgbà tí Said, à ń lọ lójú ọ̀nà we went, tá à ń sá lọ. and while we Olórí journey ṣé mo pé along, tógun bá le ẹni tó bá máa kó báyìí bó ṣọmọ ẹ ló máa kó báyìí wà sọnù o. Ìwọ máa rẹ́rìn ọmọ kí ojú Matter ogun le
tó bá ń kéjù tọ́wọ́ ẹ̀ ò bá ká wà júlẹ̀ ń lọ nìyẹn. When things are hard, tó bá ń ṣe ju I have to drop wọ́n ṣe júlẹ̀ tó lọ nìyẹn kó yẹ kó máa kú kó máa kó bá wa. anybody with you. And the Don't man have was time for left you. behind. wọ́n bá ṣe fi ń lẹ́nu. ṣé wàá mú wa débi tán wà kẹ́ ẹ̀ tó mú mi tó mú yín lọ. Can you ẹ take me kọ́kọ́ búra fún mi down pé to ẹ̀ this ní fi troop? mí lé ọ̀gá mi lọ́wọ́ ẹ̀ dẹ̀ ní pa mí. Swear to me by God that you will neither kill me nor deliver me into the hands of my èmi ni mo fi master. eléèkún o ṣé wàá jẹ búrẹ́dì sí. And I added that he will be asked if he wants to eat èmi more. mo fi yẹn kún àkọsí bẹ́ẹ̀lì o. It's not in the torí Bible. tí o bá yó dáadáa kò ní lè rìn. Because if the man is not satisfied, he won't be able to so wọ́n go yó a dáadáa long ẹnu ẹ̀ dùn. distance. It was, ó yá ga ó kún Filled to the ìgbà tó brim. máa kó wọn débi táwọn ọ̀gá ẹ̀ wà and when he took wọ́n ti kó them to nǹkan where they ìjà are, ogun kalẹ̀ torí wọ́n gbà pé wọ́n ti borí ibi They spread tọ́ta ẹ̀ bá out ti ń yọ over the ayọ̀ land. ṣẹ́gun gbogbo ẹrù ẹ̀ tó kó Olúwa yóò gbà pátápátá. and God will take back your great Nǹkan tí spoil Jésù in lọ ṣe Jesus' fún name. Ọlọ́run àpáàdé. And that's what Jesus did in hell. Èṣù ti dá ẹkún kalẹ̀ ó ti dá People wàhálà has kalẹ̀ caused weeping, ó jókòó tears. sọ́run àpáàdé ó ń yọ̀ I bí ọwọ́ òun was ti tẹ ọ̀rọ̀ rẹ there, pé òun ti happy ṣàṣeyọrí. that he has achieved. Ẹkún mi dópin sọ bẹ́ẹ̀ fúnra And rẹ then has lórúkọ. come to my weeping. Ìyà In mi the dópin mighty ni name mò ń of sọ. Jesus. An end Ìyà of mi dópin ni mourning, mò ń sọ. an end of suffering. Ìyà mi In the dópin mighty ni mò ń name of sọ. Jesus. An end has come to my Jésù ti suffering. dìde lórí ọ̀rọ̀ mi. Because you've risen on my case. Ọ̀tá ò ní yọ ayọ̀ ṣẹ́gun lórí The ayé mi devil will mọ́. not rejoice over my matter again. In the mighty name of Jesus. Olúwa wa ni In agbàdúrà. Jesus' name we prayed. jẹ́ ìfẹ́lẹ́ ìjẹ́wọ́ mẹ́rin kan jújù sọ pé Confess this. ìyà mi parí my suffering is over it's over Suffering is it's over. all bẹ́ẹ̀ ni ó parí pátápátá ìyà An mi end of parí suffering. ó dùn òpin Suffering is débà over. òpin débà In Jesus' jẹ́ name n we fi pray. ẹsẹ̀ méjì kí n fi tì lẹ́yìn. I'll support. Your suffering is over. mo lè máa lọ sínú With some gbogbo verses. àpẹẹrẹ ìtàn tó wà ń bẹ̀ bẹ̀ I'm ká not máa going kókó jáde ká máa bá to the ìkọ́. stories there. Yes. Amos orí The book of kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnlá. Chapter 9, verse 14. Amos orí kẹsàn-án Amos 9:14. ẹsẹ̀ ìkẹrìnlá. tẹ́ ẹ bá Èmi rí ó ti- yes èmi ó sì tún mú ìgbèkùn Ísírẹ́lì ènìyàn mi padà bọ̀. I bẹ́ẹ̀ will ni bring back the What? captivity of my people Israel, wọ́n sì kọ́ ahoro ìlú wọn nì. bẹ́ẹ̀ ni. and they will build the waste cities. wọ́n sì máa gbé inú wọn. And gbogbo inhabit ẹrù them. tí ọ̀tá kó lọ pátá Olúwa yóò dá padà pátá. All your spoil shall be gbogbo nǹkan returned. mi tó bàjẹ́ Olúwa yóò gbé dìde. All my spoil. Isaiah 14 Isaiah chapter 14, ẹsẹ̀ ìkẹrin ìkarùn-ún. verse 4 and 5. Isaiah 14 ẹsẹ̀ ìkẹrin ẹsẹ̀ And take up this taunting parable Bẹ́ẹ̀ ni, against yẹ̀yẹ́ ni. the king of Babylon Bẹ́ẹ̀ ni. and said, anilára ni a ti ṣe dákẹ́. bẹ́ẹ̀ ni. how the oppressor has still. Ìdí ẹ̀ ni láàárọ̀ ìwà jẹ́ pé kó mọ̀ pé aninilára lórí We will let ọ̀rọ̀ him mi know lónìí that the pa ẹnu mọ́ oppressor- ó dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Oppressor's power cease over Aninilára my ó life. dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Oppressor will cease over my life. Aninilára ó dákẹ́ lórí ọ̀rọ̀ mi. Oppressor's power will cease over my Àdúrà life. ló ń gbà o ìṣẹ́gun rẹ̀ praying. nìyẹn fún ọ aninilára Oppressor will mo cease ní over my ó life. dákẹ́ lórí ọ̀rọ̀ An mi. hand of oppression over my life. In the mighty- Ìyà mi parí ni mo ń sọ aninilára ó Suffering is dákẹ́ ended, lórí ọ̀rọ̀ mi. and the oppressor will cease in the mighty name Lórúkọ of Jésù Jesus. ni mo gba àdúrà. In Jesus' name I have prayed. Ìdí táninilára fi máa dákẹ́ ni This kókó is the tí a kà reason the yẹn. oppression will cease. Jésù ti di ìgbèkùn ní ìgbèkùn. Jesus have made captivity. Kókó yẹn kan ṣoṣo Captive. nìyẹn mo fẹ́ ṣàlàyé. Mi ò ní ṣẹ̀kọ́ jìnnà ìtàn tí mo sọ ti parí ẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ fẹsẹ̀ Bíbélì tí a mọ̀ ká fi yanjú ẹ̀. Éfésù orí ìkẹrin Ephesians ẹsẹ̀ kẹjọ sí chapter kẹwàá 4. àlàyé yẹn á jẹ́ kó yé wa. Ìdí yẹn wàá máa tẹnumọ́ aninilára From verse 8 to 10. aninilára. nítorí náà ó wí pé. Wọ́n ń bomi kó tó máa ká aninilára lórí ọ̀rọ̀ mi dákẹ́. Oppressor cease over my case. Lórí ọ̀rọ̀ mi ẹnu ẹ̀pẹ̀ kan lórí ọ̀rọ̀ mi. An Ìwọ end of ìyà yìí oppression ẹnu over ẹ̀pẹ̀ my kan lórí case. ọ̀rọ̀ mi. Who is suffering Ẹnu and ẹ̀tẹ̀ end has kan come to lórí ọ̀rọ̀ you mi. over my case. Ìdí ẹ̀ ni pé Jésù di ìgbèkùn ní ìgbèkùn. He led captives into Èmi ò ní captivity. pòun réré ẹkún mọ́ o. The captives have been Ọjọ́ held àwẹ̀ mi captive. ti dópin o. Ọjọ́ ẹkún mi And ti then has dópin o. come to days of Àkọọ́lẹ̀ ibi tẹ́ ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ mi kò ní í ṣẹ o. and gnashing of teeth.
ẹrù tí ọ̀tá kó pátápátá lọ Ọlọ́run máa dá padà o. Ìdí ẹ̀ And ni he pé will restore Jésù di all ìgbèkùn ní ìgbèkùn. loss. Ẹnìkan ti dìde lórí ọ̀rọ̀ mi. Because he led Ẹnìkan ti captivity jìyà captive, fún mi. and he Mi ò rose ní over my jìyà matter. mọ́. Jésù jìyà fún mi. Enough of suffering. Ọ̀dọ̀ End ẹ̀ of la suffering. parí ìyà sí. An end of suffering over my Ọ̀dọ̀ life. Jésù In la the parí mighty ìyà name of sí. Jesus. Ó An end has sọkún, come mi to ò ní suffering sọkún over mọ́. my life. Ó sọkún He has pẹ̀lú omi suffered, ké and I will no rárá. more suffer. Mi ò ní In sọkún the mọ́. mighty name of Jesus. He has suffered, and I will no more suffer. In the mighty name of Jesus. Olúwa wa ní In Jesus' agbára. name we have prayed. Ṣàmìyàn kó kalẹ̀ A dáadáa. louder amen. Máa ka Éfésù yẹn lọ, ó jọjọ yé wa. Read nítorí Ephesians náà ó 4 wí pé verse Ó wí 8. pé Therefore it is said, nígbà tí ó gòkè lọ sí ibi gíga when he ascended on high, ó di ìgbèkùn ní ìgbèkùn he led captivity captive. ó sì gbọ́. fi ẹ̀bùn fún ènìyàn. He led a train of vanquished foes, and he bestowed gifts on men. Bẹ́ẹ̀ni. Máa ka mi ò tí mo ẹni tí ó túmọ̀. gòkè lọ Ẹni tí ó But gòkè he lọ. kí ni ó ascended. jẹ́ Now, what can this? bí kò ṣe pé ó kọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú lọ sí ìhà For When- anybody that wants to argue, Jésù gòkè lọ. Bolo wà Jesus lónìí. ascended and is on the right Bolo wà hand lónìí. of God on high. Bí Ẹ́sítérì ṣe wọ ààfin lọ. Same way Tó lọ pa Esther ìwé ẹkún. went into the Ìwé ọ̀fọ̀. palace Ìwé ikú. to put an end to the Tí wọ́n letter lọ of parẹ́ death láàfin. and Bẹ́ẹ̀ annihilation ni of the Jésù Israelites. gòkè lọ Same sọ́run. way Jesus Ìwé ascended ikú. Ìwé ikú. on high Ìwé ẹkún. and put Ìwé an ọ̀fọ̀. end Ìwé ẹkún. to the Ìwé letter ẹkún lórí ẹkún lórí ayé rẹ̀. Ó de pẹ́ crying, parẹ́ wí bẹ́ẹ̀. suffering on your life. In Máa the wí bẹ́ẹ̀, mighty ìwé name of ẹkún. Jesus. And Ìwé then has ikú come òjijì. to the letter of Ìwé crying, ọ̀fọ̀. Ìwé of ìpàǹkékè mourning, ẹkún of weeping lórí ayé upon mi your ó ti life. de pẹ́ and then has parẹ́. come to the letter of Jésù crying, gòkè lọ. of weeping, of Jésù gnashing of gòkè teeth lọ. on my life. Jésù He gòkè ascended. lọ sọ́dọ̀ Ọlọ́run. That he ascended Jésù unto gòkè God's lọ sọ́dọ̀ presence. Ọlọ́run. Jesus ascended into his presence. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù ni mo Jesus' gbàdúrà. name we have prayed. Lajúlajú máa wo Open mi. your eyes. Ẹ́sítérì bá lọ sọ́dọ̀ ọba lásán. Ọba Esther lásán went to lásán. the earthly king's palace. Ọba lásán lásán. Àti tinú ọba wọ́n nínú ẹ̀ yọ. And the Nínú king ẹ̀ yọ. was Mélòó satisfied. mélòó Jésù lùgbàlà. Èyí yìí ni. Not to talk of Ẹni Jesus, tí ẹyọ the only ẹnìkan tí ò begotten Son lẹ́ṣẹ̀ of God without sin. ẹyọ ẹnìkan tí ò lẹ́ṣẹ̀ The only begotten Son of God without Esther sin. went on behalf of the Jews. Esther Lord nítorí Àríníwúndíá. àwọn Israeli and was seen as a virgin Aláìlábàwọ́n ó dẹ̀ lọ without síwájú ọba any yẹn blemish and went to the king's palace. ó ru ẹrù gbogbo ìlú lọ And she bore it for the Mélòó Jésù. whole kò ń ṣe pé kò dẹ̀ṣẹ̀ rí nation. kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí Not talk of Jesus. sọ́jáde lẹ́nu Jésù knows ó the sin. mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí ó mọ rí Oh, kò ń ṣe pé ò dẹ̀ṣẹ̀ rí ò tí ẹ̀ mọ not ẹ̀ṣẹ̀ that he rí hasn't committed sin before, but he ó made ru it ẹrù who ó ru ẹrù knew ẹ̀ṣẹ̀ no sin. ó ru And ìnira God, the ó burden ru of sin, wàhálà of ó suffering, ru ikú of trouble, of death. shout hallelujah. Hallelujah. wà wá dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet. ìwọ tó bá gbà pé Jésù ru ẹrù If you yẹn believe bẹ́ẹ̀rù Jesus tó rù bore yóò ní rù mọ́ it, dìde and lórí what ẹsẹ̀ rẹ̀. he bought, Ẹrù yóò ṣe tèmi can mọ́ no o. more bear. ó ru In ìnira the mighty name yìí of Jesus. ó ru ẹkún Bore yìí it all. I ó can ru no more ìpalára bear yìí weeping, ó death, ru ẹrù ẹ̀ṣẹ̀ yìí mi ò ní ru ẹrù ẹ̀ṣẹ̀ yìí mọ́ ni mò ń sọ láàárọ̀ sin. yìí I can no more bear it mi again. ò ní In ru the ẹrù mighty ẹ̀ṣẹ̀ name yìí of mọ́ mi ò ní ru Jesus. ìpalára mọ́ Because he bore it all. Mi ò ní can ru no more ìpalára bear it. In kankan the mọ́. mighty name of Jesus. I no more bear any suffering, any ẹrù wound. tó rù mi ò ní And then rù has come to this in the mighty name of Jesus. In Jesus' Olúwa wa ni mo name, gbàdúrà we have prayed. sàmì ẹ̀ dáadáa. Louder amen. ṣé mo pé nígbà tí Ẹ́sítérì dá ààfin ọba kò sẹ́ni tó When ka Esther ẹ̀ṣẹ̀ got sọ́rùn to the ojú wọn palace, no one can sin against the Jews again. kò sẹ́nìkan tó dá wọn lẹ́bi mọ́ No one could condemn gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi láàárọ̀ yìí them again. gbogbo ohun tó jẹ́ ìdálẹ́bi tọ́lọ́run fi lè bá ọjà All the condemnations against you, torí Jésù gòkè because he ascended, torí pé Jésù gòkè and because he ascended ó lọ sórí ìtẹ́ lókè and went to the throne on tó high, mọ̀ pé o fẹ́ kọ́lọ́run dá ọ and you lẹ́jọ́ don't want God to condemn you o again. fẹ́ kó o lè yọjú sọ́dọ̀ Ọlọ́run You want báyìí to be láì able sí to appear ìdájọ́ before God without tẹ̀rí condemnation. ẹ̀ bá níbi tó wà everybody
Bow down your head o wherever fẹ́ you kọ́lọ́run are. dá ọ lẹ́jọ́. Don't want God to condemn ká you ní pé ẹ̀mí again. ẹ̀ tí ẹ̀ yọ kúrò lágọ̀ọ́ ara ẹ̀ Even lónìí if you leave kọ́lọ́run má dá ọ lẹ́jọ́ lórí ilẹ̀ kó Your má dá ọ mortal lẹ́jọ́ body, lọ́run. that I won't condemn Kó you má both ṣẹ̀ṣẹ̀ here lórí and orúkọ rẹ. hereafter. ọ̀rọ̀ That àdánwò there will ọ̀tún ẹ̀ not be any sókè. sin on your name. Raise up your right torí hand. Jésù gòkè lọ. Because he ascended on high. mi ò fẹ́ kí wọ́n Ọlọ́run dá mi I lẹ́jọ́ don't mọ́. want you, God, to condemn me again. mú ẹ̀ṣẹ̀ kúrò lórí Take orúkọ mi sin from my name, pátápátá. O Lord, in the mighty name of Ọlọ́run ló nawọ́ Jesus. yẹn sí o mo fẹ́ You gbàdúrà raise your fún ni o. hands unto him. I torí will pray for Jésù you. gòkè lọ. Because he ascended on mi high. ò fẹ́ wọnú I don't ìdájọ́ want to mọ́. go into judgment. mo dì mọ́ Jésù I hold unto fún Jesus ìdáláre. for fún justification. ìdáláre. For justification. ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I ẹ̀jẹ̀ pray. Jésù kó wọ ẹ̀ṣẹ̀ The blood of Jesus wash your sins. a ò ní dá yín lẹ́bi mọ́. And you will no more be condemned. ní orúkọ Jésù mo In gbàdúrà. Jesus' name we prayed. ní gbangba You show it openly. wọn ì ṣe ní kọ̀kọ̀. It's not done in the ẹ secret. fi torí gbangba la kan Jésù mọ́. You must make a public Ọlọ́run dẹ̀ rè show kì í of daṣọ it. bo nǹkan ẹ̀ jẹ́ Ọlọ́run aláriwo ni kí ni mo The gbé God that makes public show kí ni mo of gbé his acts. apariwo torí Ọlọ́run fẹ́ fàyè ẹ̀ He pariwo likes making public show of his so acts. etí odò lọ́lọ́run dẹ̀ tẹ́ kọ́kọ́ máa pariwo rẹ̀ He first do it etí odò báyìí láti kọ́kọ́ at pariwo the rẹ̀ water baptism. ó pariwo Jésù gan létí odò And he proclaimed kí mo ló ṣe Jesus. nígbà tí At Jésù the water létí odò baptism. ìrìbọmi tí Jòhánù ṣe And when ìrìbọmi Jesus got tuntun there Bíbélì ní and ọ̀run John ṣí baptized sílẹ̀ him, ohùn kan ti bo jáde the wá heavens were opened. pé èyí ni And a voice came from ẹni heaven. tí That this man, Ọlọ́run the Son of pariwo God ẹ̀. in whom and were pleased. Ọlọ́run pariwo ẹ̀ And God made a public látọjọ́ yẹn proclamation. gbogbo ẹni bá ti ní Jésù And ìwọ from lolúwa then, when you step Tọkàntọkàn. down and say wọ́n yìí Jesus tó is bá ọlọ́ni bá Lord, ti jú mi níwájú èèyàn máa ṣe wholeheartedly. kéne and if you are ashamed of me Ọlọ́run before ní men, tijú ẹ. I will be ashamed of you before tó his bá ti Father. fẹ́ kọ́ lọ́run ti jú ẹ wà If á you dìde want God pẹ̀lú to be ìgboyà ashamed of you, wà á lọ síbi you ìrìbọmi rise up confidently wọ́n á gbé ẹ lọ sódò ìrìbọmi Ọlọ́run á wá for dùn water bẹ́ẹ̀ baptism. ó máa ń pè pàdé ni And he calls gathering ó of gbá his èdè tí mo people. lò lórí Jésù ni mo pariwo ẹ̀ Same thing he said ọmọ yìí ní when Jesus was bọ́n tó wí baptized. Hear him, náà dáhùn pé mo ní Jésù ní Olúwa and you will repeat it ẹ̀yin ogun ọ̀rọ̀ that àgbáàdì Jesus is ṣé ẹ Lord. gbọ́ And the host ilẹ̀ of hell, ṣé have ẹ you gbọ́ heard? ẹ̀yin ènìyàn ṣé ẹ Those gbọ́ in the air ẹ̀yin and áńgẹ́lì those on ṣé the ẹ land, gbọ́. have you heard? ibẹ̀ láńgẹ́lì kan ti máa dìde fún ìrànlọ́wọ́ rẹ̀ And from there, the angel will rise for kan á help. dìde tó máa mú ọ láyé And one kọjá will rise. ilẹ̀ take náà you máa gbọ́ pé lónìí round the ilẹ̀ ò world. ní ní ọ lára mọ́ lórí ilẹ̀ Today, pé ọmọdé sọ you pé will not be afflicted. mo fi ayé mi kọ́ Jésù and lọ́rùn this person is saying, I'm hanging pé my life on látòní Jesus. màá máa láyọ̀ And lórí from ọmọdé today, yìí lọ And mi he ò will ní have banújẹ́ joy lórí over ọmọ tó you. jẹ́wọ́ mi. And there won't be sadness over you again. níta ni kò lọ ṣe létí odò ìrìbọ mi And nìyí that's what we are saying you should go and do tó bá when rò you pé go bóyá for eré water mọ̀dé kì í ṣeré baptism. If you mọ̀dé think it's a joke, ìjà ẹ̀mí it's not a ni joke. It's a spiritual tọ́lọ̀ bá warfare. ti nawọ́ ẹ̀ sókè báyìí And when your Apariwo hand ẹ. is raised up, ilẹ̀ á gbọ́. it makes a proclamation of bí you. orin àwọn ọmọ mi ó ní ilẹ̀ gbọ́rọ̀ Olúwa látòní lọ máa gorí rẹ̀ máa. ilẹ̀ a máa gbọ́ tó bá ti ń lọ. The land will hear it. bí èdè tẹ́mi mọ́ lò lẹ́ẹ̀kan odigi eléèrà rẹ ni And you become untouchable. èdè bíbélì nìyẹn má fọwọ́ kan Touch not my Má ṣe- anointed and do my prophets no tọ́lọ̀ harm. máa ṣe fún ọ lórí ilẹ̀. That's what Jesus did. so ìyẹn ṣe pàtàkì It's lọ́pọ̀lọpọ̀. very important. mo ló gòkè He ascended. ó gòkè lọ He ascended. on nítorí high. náà nígbà tẹ́sítẹ́rì Because of gòkè this- débẹ̀ gbogbo àkọlé ibi When Esther gbogbo àkọlé ẹkún ascended into the palace, àkọlé ìnira the ó letter de fífa ya written concerning them Kí for mo ló crying ṣe? for annihilation Eo. was cancelled, Díjú ẹ was níbi tó torn wà. into pieces. àkọlé ẹkún lórí mi All the àkọlé handwriting of the ìnira devil upon my àkọlé life ìyà for weeping, ní for orúkọ suffering, Jésù in nípasẹ̀ Jesus' ẹ̀jẹ̀ name, Jésù ó by de the blood fífa of ya Jesus, is torn into ó de pieces. fífa ya Torn into pieces. let this evil be reversed And ó de fífa ya let it be torn ó into de pieces. fífa ya Let it be torn into bẹ́ẹ̀ni pieces. orísun àìsàn yìí ni kó o lọ Source lónìí of ó de fífa sickness. ya orísun ìnira yìí ni fífa ya Go torí into the Jésù source of gòkè lọ. sickness. And has come to it in the mighty name of Jesus. ní orúkọ Jésù And Kristi in Jesus' name ni mo gbàdúrà we prayed. ṣàmìyàn dáadáa A louder amen. ṣàmìyàn A dáadáa louder amen.
jẹ́ kí n pàpà ó yá mo ti padà sí Éfésù orí 4 ní tí ó gòkè lọ ó kọ́kọ́ sọ̀kalẹ̀ He ó yá ascended, he first He descended. ascended. Now what can this he ascended mean? But that he had previously descended from the heights of heaven into the depths, Oh my God. the lower parts of the earth. láti ọ̀run wá ẹ máa jẹ́ Jesus kankan bẹ́ẹ̀lì kò yé wọn went kán lọ máa ka alákàyí ní gbogbo translation into hell. ó sọ̀kalẹ̀ You sí understand ìsàlẹ̀ it from ilẹ̀ all ó translations. sọ̀kalẹ̀ lọ sí ìsàlẹ̀ ilẹ̀ That he ó lọ descended ká ọ̀tá mọ́lé so bí low. Dáfídì ṣe sọ̀kalẹ̀ lọ Same way tó lọ David ká went ọ̀tá down. mọ́lé kí ló lọ ṣe níbẹ̀ ẹni tí ó ti sọ̀kalẹ̀ òun kan náà ni ó sì ti gòkè rékọjá gbogbo àwọn ọ̀run kí ó lè kún ohun gbogbo. òyìnbó kan mo fẹ́ gbọ́n He who descended is the very same as he who also has ascended high above all the heavens. he descended he led captivity Captive. ìyẹn ni pé ó sọ gbogbo àwọn tó kó ni ní ìgbèkùn yẹn ó sọ wọ́n di and he left captivity ó kó captive wọn ní prisoners of war and made them prisoners of war. wọ́n dàtọwọ́ wọn kalẹ̀ And they surrendered gbogbo all. àwọn tí Dáfídì rí níbẹ̀ yẹn ṣe ló kó wọn ẹrù ló And sì all kó David saw here, aya rẹ̀ máa bọ̀ nílé ilé tán kó gbogbo aṣọ tán kó ẹ padà sílé gbogbo nǹkan yín Took tó yẹ back kó ṣe yín láǹfààní tí ọ̀tá jókòó all lé his yóò tu properties. ọwọ́ rẹ̀ láàárọ̀ yìí. Amen. má máa gbàgbé o don't forget. ibi tí mo fi ń declare pé ọjọ́ ẹkún ẹ̀ dópin This is I'm declaring that Jésù an end has come to your day of gbogbo weeping tó yẹ kó pa ọ́ láyọ̀ tí because ọ̀tá jókòó lé Jesus stepped sọ pé down. láàárọ̀ yìí yọwọ́ rẹ lórí ọ̀rọ̀ Remove mi your hands from my Jésù case. sọ̀kalẹ̀ Jesus descended. kí mo ní Jésù ṣe ó sọ̀kalẹ̀ Jesus descended. ó sọ̀kalẹ̀ He descended. gbogbo tó yẹ kó fún mi láyọ̀ ó sọ̀kalẹ̀ láti lọ di ìgbèkùn ní ìgbèkùn so ìlera mi kó wọlé wá láàárọ̀ yìí And let my health be restored Ayọ̀ mi in kó the wọlé mighty wá. name of Jesus. àlàáfíà kó Let wọlé my wá joy be restored in the mighty name of Jesus. orun lòun fún àánú ẹ̀dẹ́ Let ṣe my health be restored. torí bí because tá a he ti has ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run descended. la wà yìí o. And this is where you get God's blessings. Olúwa wa ni And in àgbà Jesus' name we are prayed. jẹ́ nǹkan ẹsẹ̀ bíi mélòó kan yìí ká wá ṣe Let me read ìjẹ́wọ́lé some lórí verses for us to confess. mi ò ní pẹ́ púpọ̀ tá a máa fi lọ As we Samuel conclude. kìíní orí ọgbọ̀n tá a kà yẹn 1 máa Samuel pàpà ká chapter 30. I will read. ẹ̀ka ló sẹ́yìn ká ṣe máa ká lọ. Dáfídì sì pa wọ́n láti Verse 17. àfẹ̀mọ́júmọ́ Then títí ó David fi attacked them from twilight. gbogbo àwọn twilight tó wà ń bẹ̀ nìyẹn o tó jókòó lérí ire rẹ tó jókòó lórí arọ rẹ tó ń ní ọ lára of the next nìyẹn day. bí nǹkan tí Jésù ṣe fún Ọlọ́run àpáàdé là ń kà ní How máa Jesus did in hell for Dáfídì you. pa wọ́n máa kà David forced them from dusk until the evening of the next day. yes Dáfídì sì pa wọ́n láti àfẹ̀mọ́júmọ́ títí fi di àṣálẹ̀ ọjọ́ kejì kò sí ẹnìkan tí ó là nínú wọn ọjọ́ And mẹ́ta none ní of them ìsàlẹ̀ got away. ẹnìkan ò là bí kò ṣe None escaped. ọ̀tá kan ò lè là mọ́ None of the enemy can escape again. ọ̀tá kan ò lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ rẹ None of the mọ́ enemy can sọ escape bẹ́ẹ̀ again. ọ̀tá ò ní ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi mọ́ None of the enemy can o ò escape. lè ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi mọ́ You will not succeed o ò over my lè case. ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi You will not mọ́ succeed over my case again. o In ti the mighty mófo name of pátápátá Jesus. lórí ọ̀rọ̀ ayé You mi failed entirely over o my ò lè matter. ṣàṣeyọrí lórí You will ọ̀rọ̀ not mi mọ́ succeed over my case. We are praying. Amen. ẹ ti tán Dáfídì sì gba gbogbo nǹkan tí àwọn ará Amálẹ́kì ti kó Dáfídì sì gba àwọn obìnrin rẹ̀ méjèèjì David recovered everything the ẹ jọ̀ọ́ Amalekites nígbà tí a had ti taken. jókòó lé ọ̀tá lórí tí a ti pa wọ́n ẹrù tí wọ́n kó ṣé wọ́n lágbára lórí ẹrù mọ́ They have no power Ew. over ṣé ó lágbára lórí ẹrù mọ́ òbí tá à ń lọ láàárọ̀ yẹn nìyẹn you. Jésù ti borí wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta Jesus lórí ẹsẹ̀ dẹ́ ó borí èṣù ó borí ọ̀tá ó ti He has borí gained èṣù victory ó borí ọ̀tá over the ó borí devil, gbogbo over ọ̀run sin, àpáàdì pátápátá over the host of hell. In the torí mighty wọ́n name wọnú of ìgbèkùn Jesus. lọ ó borí Because they went into hell. Jésù ó ti borí o Jesus has Jésù ó ti conquered. borí He o has conquered. Jésù ó ti borí He o has conquered in the Jésù ó mighty ti name of borí Jesus. o He has conquered in the mighty name of Jesus. Jesus has conquered in the ní mighty name orúkọ of Jesus. Jésù ní agbàdúrà And in Jesus' kó name, gbàdúrà bí tá a wá dé báyìí nísìnyí nǹkan ẹ tó bá nù tó yẹ kó fi ṣàǹfààní whatever you've lost, wàá porúkọ Jésù lé lórí lẹ́ẹ̀mẹ́ta that is yours. nítorí Call náà upon the ó name ti of padà Jesus dé 3 tèmi times. torí ọ̀tá ò jókòó lé ọ lórí All mọ́ my possessions has ojú been mi restored. padà wá etí mi
padà My wá. body organs be restored. Gbogbo organs ara ẹ tó yẹ pé ọ̀tá ti jókòó lé lórí Mention lórúkọ body Jésù organs ẹ ti túwọ́ lórí ọ̀rọ̀ that mi devil wo ojú has mi padà wá. taken possession before. Gbogbo ohun tó bá nù mọ́ ọ You lára take back all your possessions. ohun in tó the yẹ kó o mighty fi name tọ́jú of ọmọ Jesus. tó nù ohun tó yẹ kó o fi tọ́jú tó o fi ríṣẹ́ kó Whatever nù resources that you've lost. gbogbo ohun tó wù kó nù mọ́ In the ọ mighty name of Jesus. gbogbo ẹ̀ ló Whatever gbọ́dọ̀ you've wọ́wọ́ ẹ̀ lost, láàárọ̀ yìí. all must be restored. Ohun In tí the ọ̀tá mighty fi ń name pa ọ́ of lẹ́kún. Jesus. Whatever the devil has Lórúkọ been Jésù using padà to wá. persecute you. Ìlera mi kó Let padà my wá health be restored. In the ilé mighty ìtọ̀ mi name kó of padà Jesus. wá. All my body organs be Bẹ́ẹ̀ni restored. all the organs of my body kò sí lọ́wọ́ èṣù mọ́ ò lè ní mi lára mọ́ ò lè ní mi lára mọ́. In Jesus' name I Kí pray. n tó parí ẹ̀kọ́ mi ò lè gbàgbé èdè méjì For kan tó wà ń bẹ̀ end yẹn. this psalm. Verse 21, 1 Samuel chapter 30, verse 21 and verse 24. Kíkan Then David came to the 200 men who had been too exhausted to follow him, yes. and who were left behind at the Besor River. Má tiẹ̀ kanjú máa ka láti 19 lọ. Missing, Kò sí kankan. kékeré tàbí ńlá. young and old, Yẹn gan ni mo gbọ́dọ̀ gbàgbé. Ọmọkùnrin. Òkú ẹyọ kan kékeré àbí ńlá. ọmọkùnrin tàbí ọmọkùnrin boy tàbí or ọmọbìnrin girl, tàbí ìkógun plunder, tàbí gbogbo nǹkan tí wọ́n ti kó. or anything else they have taken. Dávidi sì gba gbogbo wọn. Jésù ti gba gbogbo rẹ̀ lórí ẹsẹ̀ rẹ̀. Jesus Jésù recovered gba all. gbogbo rẹ̀. He recovered Jésù gba all. gbogbo He rẹ̀. has recovered all. Jésù gba gbogbo He rẹ̀. has recovered all. Èṣù ò lè jókòó lórí Every- ẹyọ kan. You can't take possession Jésù gba of gbogbo rẹ̀. anything that is mine. Jésù gba He gbogbo recovered rẹ̀. all. He recovered Kò all. kú ohun In kan the tí mighty Jésù ò gbà. Jesus. There is nothing that Jesus did not recover. Lord, In mo gbàdúrà. Jesus' name I have prayed. Jókòó ibi tí n bá parí ẹ̀kọ́ Have your sí seat. ìyẹn á gbà mí lákòókò díẹ̀. Ó ní ó sọ̀kalẹ̀ ó gòkè lọ ó fi ẹ̀bùn fún. Descended, ascended, and gave gifts to men. Ọ̀run ti sílẹ̀ mi lórí mú bẹ́ẹ̀ ọ̀run ti sílẹ̀ mi lóru. Heaven- A ti sílẹ̀kùn ọ̀run lé mi lórí. Heavens A are ò opened. tilẹ̀kùn ọ̀run mọ́ mi mọ́. Heaven Ẹ̀bùn cannot rere open lock gbogbo láti ọ̀dọ̀ against Ọlọ́run. me. Ẹ̀bùn rere gbogbo All láti good ọ̀dọ̀ Ọlọ́run lé gifts mi from lórí. God. All good gifts from God is A mine. ti sílẹ̀kùn ọ̀run lé mi lórí. Heavens are opened over me. Ẹ̀bùn rere gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Good gifts from God upon me. Ẹ̀bùn rere gbogbo láti ọ̀dọ̀ Ọlọ́run Good wá. gifts from God upon me. Ẹ̀bùn rere gbogbo láti ọ̀dọ̀ Good Ọlọ́run gifts wá. from God upon me. In Jesus' name I Àkókò mi prayed. ti lọ. Olórí ẹ̀bùn lẹ̀mí Time is mímọ́. exhausted. Ẹni bá ti gbẹ̀mí mímọ́ ti ló ń gbogbo. Greatest of Olórí gifts ẹ̀bùn lẹ̀mí mímọ́. is the Holy Spirit. Torí ó sọ̀kalẹ̀ tó He bá kà descended. dáadáa. Àbẹ̀kẹ́mẹ̀ gbé padà lọ sínú ibi tí wòlíì ti sọ. I should take Kẹ́mẹ̀ back ká òdì kejì rẹ̀ to sí ọ. where it was quoted from the prophets. Kẹ́mẹ̀ ká òdì kejì rẹ̀. Wọ́n nígbà tó gòkè lọ. When he Ó ascended, fi ẹ̀bùn fún he ènìyàn. gave gifts Àti kí àwọn unto men. ọlọ̀tẹ̀ kan máa gbé. Ibi tí wòlíì ti sọ ní Sáàmù. I heard the Orí Sáàmù prophet rẹ̀. said it in Psalms. Ṣùgbọ́n fún àwọn tèmi But for mine, tó jẹ́ ọmọ ènìyàn mi tó jẹ́ tèmi. my Mo ṣí ọ̀run men, lé yín lórí lónìí. heavens are opened upon you. Ohun rere gbogbo á máa ti ọ̀run sọ̀kalẹ̀. Great gifts Wíbẹ̀. from heaven come Tèmi ní ẹ̀mí upon you. mímọ́ wíbẹ̀. Tèmi ní Mine ẹ̀mí is the mímọ́. Holy Spirit. Tèmi ní ẹ̀mí The mímọ́. gift of the Holy Spirit is Tèmi ní mine. ẹ̀mí mímọ́. The gift of the Holy Spirit is Tèmi mine. ní ẹ̀mí mímọ́. The gift of the Holy Tèmi Spirit ní is ẹ̀mí mine. mímọ́. The gift of the Holy Spirit is mine. In the mighty name of Jesus. In Jesus' name I Jẹ́ wàá pray. parí ẹ̀ sọ́dọ̀ Jacob. Be handed in Ẹ̀bùn rere gbogbo. James. James orí kìíní. James chapter 1. Jẹ́sẹ̀ 17 kan. Orí kìíní láti ọ̀dọ̀ bàbá ìmọ̀lẹ̀. All good gifts from the Father of lights. Ọbẹ̀ máa parí ẹ̀kọ́ yìí sí. And that's where James we are chapter ending 1 the sermon. verse 17. Yòókù dọjọ́ mẹ́jọ lágbára Ẹ̀bùn lọ. pé And Oh, every really? perfect gift. láti pé- òkè Every good gift and Good. every perfect, free, Láti large, Oh my God. full gift is from above. Bẹ́ẹ̀ tí mi ó mi lọ Amẹ́ríkà ni àbò ti gba visa ni ó ní ó yá good free large Large, full, full free láì ṣiṣẹ́ fún
láì làágùn fún. Without laboring for it. Ọ̀fẹ́ ni. Free. Ó tóbi. Full. Ó kún. Large. Ẹ̀kúnrẹ́rẹ́. The fullness. Inú Jésù láti máa ń rí ẹ̀kúnrẹ́rẹ́. Only in Jesus we find Ó fullness. ti ọ̀dọ̀ bàbá. From the Father of lights. Eo. láti ọ̀dọ̀ bàbá ìmọ́lẹ̀ From wá. the Father of all light. Yes. lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí With whom òjijì is no àyídá. variableness. Sọ̀yìnbó ẹ̀. In whom there can be no variation, rising or setting, or shadow cast by his turning. Ṣé o mọ̀ ìtumọ̀ ẹ̀ rí? Ṣé o mọ̀ pé tó bá ti ń lọ báyìí? This is the meaning. Ọ̀sán ti fẹ́ pọ́n báyìí. Tó bá bọ́ sí It's sábẹ́ yìí. known. Òjìji á bọ́ sábẹ́. When you trek Bá ti ṣe outside, díẹ̀, you see ìyẹn your á máa- shadow. á máa yí padà. Ẹ̀bùn Ọlọ́run kì í ṣe pé kó lọ báyìí. Kó lọ báyìí. Tó bá ti fún ẹ ó And the fún ẹ. gift of God, Kò ń is ṣe pé kó free. máa ṣe ń jí ẹ̀. Ọlọ́run He ò doesn't make a ṣaláyídá variation yídá. of it. There is no Àwòmọ́ni variableness with Ọlọ́run him. ara àwọn àwòmọ́ni Ọlọ́run ni wípé ìkì í yí padà. He never changed. Ṣé o ti yí ọ? Ẹ̀bùn tó bá dẹ̀ ti fún nìyàn ẹ̀bùn rẹ̀ kì í ronú padà pé òun ò fún ọ He mọ́. doesn't repent of his gifts. No kárátà ẹ̀ nìyẹn kì í ṣe ènìyàn tó ń ṣèké He's not a kì í man ṣe that ènìyàn should tó ń lie. purọ́ kì í fúnni kó tó gbà padà. Or give and take it Are back. you listening to me? O ti ní ẹ̀bùn rere tèmi ni Good gifts. ẹ̀bùn tó are kún mine. tèmi ni Full gifts. ẹ̀bùn ọ̀fẹ́ tèmi ni Free gifts. lórí ẹsẹ̀ rẹ̀ ẹ̀bùn rere tèmi ni Good. ẹ̀bùn tó kún Gifts. tèmi ni Full ẹ̀bùn gifts. ọ̀fẹ́ tèmi ni Free gifts. o èé gbà lọ́wọ́ ẹni o You don't take it back. o èé gbà lọ́wọ́ ẹni You o don't take it back. nǹkan tó gorí ìtẹ́ lọ ṣe That's why you nìyẹn are o ascended on high. n tó jókòó tì lónìí And nìyẹn that's why you are o there on high. ibẹ̀ ló jókòó sí You o are there on high. o jókòó ti ẹ̀bùn You sat kó down lè máa with the tẹ̀mí gifts. lọ́wọ́ For me to nítorí náà receive ohun it. rere gbogbo ló máa rí lórí ilẹ̀ a máa dá I fún mi lórí receive all ilẹ̀ good in the name of things Jesus on in the this name of earth. Jesus. In Jesus' name, Olúwa wa ni we have agbára prayed. ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa Louder amen. Amen. jókòó. Have your seats.